aráàlú ọ̀nà là ẹ wá gbé báyìí ẹ ti dáràn orí ò lè ké bí epo bẹ́ẹ̀ sì lẹyẹ yín ò lè ké bí ẹyẹ mọ́ ní tí ìfojú yín rí nù lùi ẹ mọ̀ pé ẹsẹ̀ èèyàn èmi. lẹ́lẹ̀ wọ́n ti máa dédé mi lábúlé. kó má jẹyà ó jẹ kó ìràwé ọ̀dàn kó má jẹyà ó jẹ ọ̀dàn ẹlẹ́dàá mi kó má jẹyà ó jẹ mí. Akaji ẹsẹ̀ ń lọ kọ́nu ẹ má bínú ẹ̀gbọ́n mi. à ń dáná lè lábà ni. tí o bá ṣe bí ìlú ṣe rí tí bàbá wo sí ilé ńlẹ̀ ẹsẹ̀ ń bọ̀ wá ko ẹ̀yin agùnmọ́ níyè ẹsẹ̀ ń bọ̀ wá sókonu ẹ tẹ̀lé dàgìnì sọ̀rọ̀ náà ó yá àfihàn yín ẹ̀yìn tí mo ní kẹ́ ẹ lọ kó nídìí ọ̀pẹ ó yá àfihàn yín. ẹni ìjà àṣàfún oúnjẹ ẹ̀kúre láì. ẹ̀yin gbọ́bẹ̀ láàrò ọ̀gbọ́dọ̀ sun. àníṣe tó pọ̀ tá a fẹ́ sí lẹ́nu olóró lálẹ́ yìí a ò gbọ́dọ̀ sùn. èmi ni ìbápọ̀ àgbọ̀dọ̀ sùn àbí wọn lẹ́yìn ọkọ̀ sọ́kùnrin mi ò gbọ́dọ̀ sùn ìwọ tá pé ẹ̀ta ni ó pẹ́ sùn ọ̀wá ni kébì ọmọ sùn ẹni tí ó kọjá lẹ́nu olóró bí tèmi wà yìí o yóò sojú èmi àti ẹ. gbọ́bẹ̀ láàrò tó o bá rò pé mò ń sùn èmi èé sùn mò ń bá wọn yé mọ́jà àtàwọn ẹbọra èmi ń bá wọn ṣèpàdé ni èmi èé sùn. mo ti bọ̀ mo lọ ọgbọ́n ni wọ́n dàbọ̀ lu ọ ṣé ọ lẹ́nu àbí. ẹ ǹlẹ́ o ẹ̀yin ògbójú ọdẹ ẹnu gbóòórùn mọ́lẹ̀ ẹ ǹlẹ́. lásìkò. èmi ń lọ sílùú ọ̀nà láàánú. ẹ̀yin dákun ṣé ọmọ onílùú yìí nìwọ ni àbí àjòjì tó fi lọ́ọ́ fẹ́ wọnú ìlú wa ìwá àwa ti ṣe náà ẹnìkan kò lè wọnú ìlú yìí. bẹ́ẹ̀ ni. ṣé ibi tí wọ́n fi yín sí lójórí yín ó sún ẹ̀yìn ni ẹ dá àyàn mọ́ ni. mo ti mọ̀ pé èsànà rírọ̀. filẹ̀. a parí o olúwa mi o. eléri ibú yìí ni wọ́n ti ń bọ̀ eléri ibú yìí ló fẹ́ kú bá mi. olúwa mi o. ẹ asúra yìí. ìwà túbì má jẹ́ gbàriwo lẹ́nu rẹ má jẹ́ gbàriwo túbì dáadáa ó lọ sí. ojú ọdẹ mi máa ń gbé ìwé lọ ojú ọdẹ ṣe ń nà mí ìwé lọ. àfihàn tètè kọjá ẹ dẹ́kun. kí wọ́n lọ kí wọ́n lọ. yóò dọ̀ fún yín. ẹ dẹ́kun pé rí ìyẹn o bẹ́ẹ̀ bá sọ pé rí ìyẹn o. àbí wọ́n lọ. ẹ má lọ ẹ sá dàkún ẹ má sọ pé ẹ rí a. àpò ẹ má lọ o àmọ́ ẹ má sọ pé ẹ rí wa o bẹ́ẹ̀ bá sì lẹ́ rí wa tó ìyókù dọwọ́ yín o. ọ̀dà o. ládìkù. gbọ́bẹ̀ láàrò. àṣẹ ìṣe yẹn gidi. eléri ibú ni ọkọ̀ yẹ kí n dúró tì í. ṣé ó yẹ kí ọ̀rọ̀ ẹgbẹ́ mi wọ̀ yìí náà kí n bàbá bá dẹ̀gbẹ́. ẹgbẹ́ ni ètò ológun. àtẹ̀gbẹ́ àwọn ológun. Àríkẹ́ Àríkẹ́ Àríkẹ́. àbí. kí ni mo ń ṣe ọ́nà láti gba mo ti dé ṣọ́kọ̀ yẹn kọ́ ọmọ pé ó bomi fún mi. ọmọ ṣe bí àṣàbí dìdì tí ń bẹ lẹ́ǹkùnlé. ẹ mọ bínú ẹjẹ rẹ bù wá. ọ̀yá rè bomi fún mi. ó ní ẹ fara lélẹ̀ ni. sáré fún bomi fún bàbá yìí wàhálà ẹ̀gbọ́n tiẹ̀ ti pọ̀ jù. alẹ́ mi o. yóò dà fún ọ yóò dà.
Ó ti dá. O gbójú fèrèsé jáde ni. Ojú fèrèsé bíi bó. Ṣé bí wọ́n ló bomi wá fún mi ní ìsín? Èmi. Ẹ dúró ná, ògbẹ́ tí ń gbẹ yín bọ̀ látòkò ni ò jẹ́ ríran àbí. Ògbẹ́ wo ni ń gbẹ mímọ̀ látòkò tí ò jẹ́ ríran mọ́? Ìwọ tó gbómi fún mi táwọn wọnú yàrá. Ó kó wọn mọ́. Wọ́n lè kó mi wá. Ọwọ́ àánú ilé, Àdìkẹ́. ẹ kú ẹgbẹ́ ẹ dáràn òun tiẹ̀ ó ti mú mi àmì rọrùn nu kọ́ gbádùn lọ́rùn ìtí ìfojú yín rí ara yín ọkọ̀ àìsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ lọ wà lọ́wọ́ nú ilé. Kẹ́ni. Kẹ́ni kan. Ẹ wá gbà mí. Kí ló dé? Kí ló dé? Inú bò ó. Inú ni o. Kí lẹ jẹ ní ẹgbẹ́ ń bọ̀? Ẹ gbà mí o. Kí lẹ jẹ? Ẹ gbà mí o. Wọ́n ní wàá pè báyìí. Kí lẹ jẹ? Kí lẹ jẹ? Ẹ wà àwọn ọdẹ òfò táwa fi sẹ́nu lóru àwọn alálùjọ̀nù ń wọnú ìlú ọ̀ ń pa àwọn èèyàn sọ́dẹ làwọn eléyìí ọdẹ làwọn èyí ìwà ní jí yín àlùjọ̀nù náà ni wọ́n padà pa yín síbi tẹ́ wà bẹ́ẹ̀ ni kí ni wọ́n ń bọ̀n pa àwọn wèrè ẹ wò bẹ́ẹ̀ kú ń adárò ọdẹ kankan ẹ kú lásán ni. Eléri ibú ní ọ̀rẹ́ rẹ̀ wo wọ́n pa. Èmi kí mo sọ̀rọ̀ tó ní wọ́n pa. Ìgbà táwọn mọ̀ pọ̀ òkú kiri á kí gbé ọ̀rọ̀ sí. Èmi kí gbé oró. Ìmọ̀ rẹ̀ dà ìmọ̀ mo kí gbé oró yìí. Orí ẹni òsì dé sùn. Wọ́n sùn. Onídàáfẹ́ ni ọ̀sẹ̀ rẹ̀ lẹ́yọ̀. Sádìkù mo ti ń sọ fún ọ. Mo ní ọ má sùn. Sọ́ọ́ni kẹ́mi ọ sùn ni. Orí ẹni òsì dé sùn. Ìwọ ọ̀rọ̀ sùn ni. Wọ́n ní ìbá mi. Bọ́ọ̀ wọ́n ṣe gbé ìmọ̀ tiẹ̀ náà tí wọ́n náà wá sọ. Ọ̀rọ̀ oṣù ṣáájú mi. Èmi tùsù kẹ́yìn. Àwọn méjèèjì lájọ sùn. Wọ́n kò gbọ́ ní ìsìn. Sádìkù mo ti bẹni tí ọ̀sẹ̀ àlejò ní onírọ̀ kúkúrú fún nìyọ. Àjẹnú onírúurú.
ọ̀tọ̀ ní sí nígbà tó fẹ́ gbé mọ́ ṣebí yóò tiẹ̀ sì sọ fún wa tó bá sọ fún àwọn òrìò máa gbé tiẹ̀ lọ kémi ò gbé tèmi délé. Sàdíkù gan ló kọ rẹ òun kò bí tiẹ̀ yóò wí fún ọ yóò bá gbé mọ́ wọ́ torí àwa méjèèjì tá a bá ṣàfara ẹ̀rí wa àfàìmọ̀ káwa àti lọ́rùn àwa. kó tiẹ̀ gbàsókò tó di olúwa rẹ̀ káwọ́ fi òwò wọ̀lú. yóò wí fún wọ́ tá a bá pín yẹ̀yìn tá a fẹ́ ṣàfara wọ́ àfi kọ́lọ̀ ń jẹ́ abẹ́rí wa lọ́rùn. yóò gbàsókò tó di olúwa rẹ̀ olórí olórí bá gbé bọ̀ mí o. kúrò ìjọ ọmọ wẹ̀rà wẹ̀rà kan má bàa rẹ̀ ẹrúkẹ́rú. ẹrúkẹ́rú abilala lẹ́nu dúró sí mímí wọ́n ní iná kú fi irú bojú ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ ìrọ́pò báládì ọ̀bá sílé ọmọ wọn ní jogún ẹbu ọmọ pé wọn lẹ́lòmíì lẹ́yìn rẹ̀ ìwọ náà ni mò ń wò lójú lórí ẹ̀ ìwọ náà ni mò ń wò lójú wàá gbọ́ dúró sí mi o dúró sí mi ṣé o wá rí ibi tẹ́ ẹ fẹ́ lọ́hùn ọ lọ rí ọ sì bọ̀ rí ni o gbọ́dọ̀ lọ kọ́ gba yìí ni orí àjà gba yìí tẹkùn ń wọ ọlọ́gbọ́dọ̀ gba yìí lọ́hùn ń rú ọ lágbára wàá gbọ́ mo ti bọ́ pèsè àwọn nǹkan kan sílẹ̀ mo ti bọ́ ṣàmọ̀ṣẹ́ kan tí ń bẹ ṣàjọ ọlọ́rí ọ̀bọ̀ rẹ ni wò wá gbọ́ nǹkan kan tó kù tó lọ bá mi wá ní ọ̀gá yìí. ṣé ń rà fúnra mi ni àbí bó ní í ṣe rí. rírà bíi bó o kì í ṣe rírà má rà o má rà àwọn tó nílé ayé ò fún ọ rí tó yẹ ọ àwọn tó nílé ayé ò fún ọ rí kílẹ̀ ní o tó sú sí ọ̀la o gbọ́dọ̀ rí tó o bá ti wẹ́rẹ́ kó máa mọ̀ wá bá ti parí iṣẹ́. tó bá jẹ́ ti ọ̀gá yìí ìṣẹ́jú mélòó wọn ọ̀gá ẹ sí bàbá. yóò dà fún un wọn lọ rí ọbọ rẹ ni ajagba yín tẹkùn. dúró sí mi. ògbẹ́ wa bẹ́ẹ̀ ló ń gọ̀. lúbúlúbú ojú ọlọ
Ṣé ẹ rí gẹ́gẹ́ bí mo ti máa ń sọ? Ó ti ní ọkọ̀ ara yín balẹ̀ o. Abẹ́bọ̀ bàbá ara yóò yá sáwọn ti wù mí ara yóò yá. Bó lọ́rọ̀ amòye. Kábíyèsí ṣe àti ránṣẹ́ sí a ní kábíyèsí ló fojú kan láàfin láti mọ̀ pé dandan ni yóò fẹ́ mú sí ẹ̀yìn jẹ́ mo sì mọ̀ pé bó ṣe ń bọ̀ láàfin kò lè dá àfin bẹ́ẹ̀ kò sì lè padà dé ṣe wá lọ́rọ̀ yóò wá di orí ilé kò délé orí kò dóko ó tó koròkò bọ́ sóko lóko tó ní abẹ́wò kábíyèsí fọkàn ara yín balẹ̀ ara yóò yá. Kò sí alálẹ̀ òjò sí i. Àṣẹ àṣẹ bàbá. Ẹ má wò mí ràn ẹ má jẹ amòye rẹ́yìn mi. Kábíyèsí amòye ọ̀rẹ́ lẹ́yìn yìí ilé rẹ̀yìn rẹ̀ amòye ọ̀rẹ́ lẹ́yìn wẹ̀ kábíyèsí amòye ọ̀rẹ́ lẹ́yìn yìí torí pé kẹ́mi wọ́n ní gbogbo ètò tó yẹ ká ṣe gbogbo ẹ̀ láàṣì ẹ̀yin náà tó bá sì ti ní ẹ̀lú gbogbo ẹ̀ ní ẹ̀mọ́ mi àbí òye yìí ọ̀kà ara yóò yá amòye ọ̀rẹ́ lẹ́yìn ilé rẹ̀yìn rẹ̀ amòye bò wọ́n ronú ìrònú tí wọ́n ń dá káàárẹ̀ ni ara yóò yá ẹ̀fọ́ kabalẹ̀ Wọ́n bá dọjọ́ rọ̀ wọ́n ti padà wọ̀ yìí. Ẹ mọ̀ ronú ẹ dákun bá wọn tẹ́ bọ̀ dákun. ṣe. Ẹ̀yin bàbá mi ẹjọ́ ojú mi ṣe ẹ̀yin alálẹ̀ ilẹ̀ yìí ẹjọ́ ojú mi ṣe o ẹ jára mi ó yá ẹ máa ń wò mí ràn. Yàwá kò sí ẹ káàbọ̀. àwa tí kò sí lórí ọ̀rọ̀ tẹ́ bá mi sọ mo ní yọjú sí yín fún kí n lè fi lọ́kàn balẹ̀ pé kò sí ṣòro kankan àti dá àwọn èèyàn síta wọ́n ti ṣiṣẹ́ lọ tí ó bá fi dìbò yé ọ̀la ìyàwó iṣẹ́ ti ṣe. mo kò sí kò sí ìwò dúpẹ́. tí ẹ sì rí ti kábíyèsí oníṣòro kankan kò sí wàhálà kankan fún kábíyèsí. ìfọkànbalẹ̀ ẹ̀ ní dààmú èmi náà ní dààmú a ní fojú sunkún ara wa o a sì ní ṣìṣe ní ìlú yìí ẹ ń bá ní kí láṣẹ òun láṣẹ hàn ṣe fún tó bá ní òun ní ala yóò fìlú ilé yọ̀ọ́ tẹ̀fẹ̀ ni. tí ẹ sì rí nílé yìí ẹ bá dalẹ̀ dandan kọ́ bá lẹ̀ lọ. ó di dandan kọ́ ya máa bá a lọ ni. ó ti dé mi. Àdáyébá délé ayé ojú ń kọ́ wa. ó ṣe ìwọ̀ mo rúbọ ẹ rúbọ lè ṣùgbè ẹfún ọ̀gbọ́dọ̀ fún mi èjì ọ̀gbọ́dọ̀ dì mí ẹ gbọ́ kò sọ́nà nìyẹn ilé koko ń tagbé. Abẹ́ni ọ̀yà síra ọ̀lẹ̀ ǹdẹ́. Báà mi ṣe kò sí. Síláburú ẹ̀yin obìnrin ńkọ́. Wọ́n jáde láìpẹ́ yìí. Obìnrin jáde dájúdájú obìnrin ló fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi. Má wọlé.
èèyàn ká lọ ọ̀rọ̀ kátàkátà ìbá kúnlé. dájúdájú wọ́n ń gún kínní lọ́wọ́ ni. dájúdájú ẹni tí ń gún kínní iṣẹ́ ìsá lọ ni. gùnwẹ́ kò lè tí rìn jìnnà kò lè tí rìn jìnnà. ẹ̀ láti báyà. ọ̀yà ọ̀yà sáré yìí kíá. olùgbà o. òun wádà àrí wọn gbàṣẹ. bébí ọgbà rẹ. àṣàrí. bébí ọgbà rẹ. ọ̀yà. ẹ lójú inú ẹ tún ní tòde pẹ̀lú wo àmọ́ ìwọ́dà. ọmọdé àbá mi ní ọ̀nà làmú èrè lẹ́sẹ̀ rẹ má jẹ́ wọn ká àmọ́ ẹ̀. Iba báyìí kò bá mi ká lọ ọmọ kò bá mi. ó rà. àbíjọ ẹ dàgbà rẹ. lóògùn ọ̀fẹ́ o. ẹ̀yin kúlẹ̀ lẹ dúró sí ni. ṣe ti ṣe ọ̀nà la agbáyà ya mo rọ́bà jiná tùlù gbéra ó ti sùn. ọ̀pá ti ṣẹ́ ọrùn ti dọ̀pá rẹ̀. bàbá iná mu. iṣẹ́ ọgbọ́dọ̀ má ṣe ọmọ tá a kọ́kọ́ lò tá a fi rán lórí ẹran ó ti ba ayé rẹ̀ jẹ́ ó ti pa ara káàsà. ẹ̀yin ẹ wo ṣíjú ká lọ ẹ wá lọ gba owó yín kẹ tètè máa lọ lóyún kẹ pààrọ̀ ewu. èmi ò dábàá lọ́ba tán lọ́ba. Abẹ́ní òòṣà òkè ò ní dààmú rẹ lóore ṣẹ́bọ́ lè ṣoògùn bá a ti wáyé páàrí láàrí. èmi tó ń wò yìí Elédùà rán mi wálé ayé ni iṣẹ́ tó sì rán mi wá jẹ́ ni mò ń jẹ́ yìí àmọ́ iṣẹ́ tẹ́lẹ́dùà rán ó ju tèmi lọ torí ìràwọ̀ rẹ ní ń dáàbò bo gbogbo ìlú wa ń. ẹbí fúnra wọn ní ọ̀sìn fọwọ́ ra wọn lérè ra wọn dàgbó ibi dandan yóò sì máa bá wọn ni.
n ó fi kinní kan lé ọ lọ́wọ́ lónìí Àbẹ̀ní. fúnra lè pé yọ ọ̀yà kọ́ pẹ́ a sì lè pé yọ ọ̀pẹ̀ kọ́ yá n tó mọ̀ fi ṣe agbára ni. Àbẹ̀ní ọwọ́ rẹ̀ dà ngbà tọ́jú rẹ̀ o kò gbọ́dọ̀ sọnù agbára rẹ̀ ní. ẹ kúnlẹ̀ báyìí yóò wúre fún ọ. ọkọ ṣẹṣẹ ní finú gbó ṣẹlẹ eré bọlọjọ tí finú omi ṣe bùgbé ológbò dúdú orí àjà tí dámọ̀ ń jì lọ́gànjọ́ wá bá ń dábẹ̀ ní níjì tèmi lónìí o àdásáyé ni ọdọ amádàládà ọrùn o ìràwọ̀ Àbẹ̀ní o. ìràwọ̀ Àbẹ̀ní o ìràwọ̀ Àbẹ̀ní o. káre káre yọ yọ ayé ò ní pàràwọ̀ rẹ o aráyé ò ní pàràwọ̀ rẹ ó gbọ́ tọ́. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni kí n tí wọ́n kó fún mi nílé rẹ̀ bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni. Bàbá mi bí ẹ̀rọ. Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Bàbá mi kí ló ṣe yín? Bàbá mi bá mi sọ̀rọ̀ ṣé bẹ́ẹ̀ ilẹ̀ sọ̀rọ̀ tẹ́ ẹ kó kínní fún mi. Bàbá mi. Ká máa gbà mí o. Bàbá mi. Ikú pàdé ọ̀pọ̀ lọ́wọ́ rò. Bàbá mi. Bàbá mi. Ẹ bá mi sọ̀rọ̀. Ikú pàlùkò ọpẹ́ lẹ́sẹ̀ ó sùn o. Ikú pàlùkò ti yẹ gbọ̀dún ẹ̀ fún. Má jọkùnrin má má jẹ kò ló ohun wọn bá ń jẹ lájúlé ọkùnrin ní máa bá wọn jẹ. Àsẹ́yìn ni Balógun Lukosi àyín ní wọ́lọ́wọ́lọ́ tí ń bẹ nú àjà tí ń mì ẹ̀yin lóko kánṣó tó ń dodindi ìlú láàmú. ẹ ṣe àdúrà. ẹ ṣọ́ra púpọ̀. mi gàgà. fáwọn ọ̀dọ́ yìí láàrin yín tí ń gbẹ̀yìn bẹbọjẹ́ ìyẹn Olúkòsì àti Balógun gbogbo àṣírí bẹ́ẹ̀ bá ṣe lọ bẹ́ẹ̀ bá ṣe lọ bẹ́ẹ̀ bá ṣe bọ̀ ẹ sá máa fura ó ti yé yín. ṣùgbọ́n dá lójú pé kẹ́ ẹ tó padà sáàrin ìlú olùmọ̀ yóò fojú àti ẹ̀gbọ́n nǹkan kan ló ṣe. ẹ̀yin fún ara yín ẹ nílò ìgbáradì tó dáa kẹ́ ẹ má bàa forí kẹ́bọ̀. ẹ dákun ẹgbàá mi ò mú. n ò ní yànda yín bọ̀rọ̀ láàrin lónìí n ọ̀rọ̀ àgbókùn yín kùn ẹ sì lo ẹ̀bù tọ̀tọ̀. ẹ ṣeun mo ò lò alálẹ̀ òní fẹ̀yìn náà bẹ́ẹ̀. Babawo. Babawo. Ẹ dákun ojú yìí o. Lóòótọ́ ẹ mọ̀ mi èmi ni ọ̀rẹ́ yín Awóbíyì ló mú wá sọ́dọ̀ yín ní Ìjẹ̀lò àmọ́ àbá yín lé. ojú máa ní epo ẹ̀pà máa ní lọ́dẹ́ bá bòde yèyí ọmọ eré lápá ẹ dákun olóyè Lukosi láti ọ̀nà ńlá. ìlú ọ̀nà ńlá olóyè ẹ dákun ẹ má bínú ẹ má fi gbogbo ara bínú sí mi o tí ọ̀sá burú
ọ̀dà náà ẹ jẹ́ àwọlé. ẹ dákun bàbá wo ní tí mo bá wá iná ńlá ni ti ń jó mi lábẹ́ aṣọ kì í sọ̀rọ̀ àwọlé jókòó sọ ẹ jẹ́ mọ́ sọ báyìí. kẹmọ bíi tẹ́ gbọ́rọ̀ mi gbà. bàbá tí ẹ rí inú ìlú wa àwọn rúdurùdu kan rúkèrúdè kan ṣẹlẹ̀ ń bẹ̀ ọ gbé fàjànlẹ̀ ó ní ká yin àwọn ọ̀dọ́ ìlú kí wọ́n bá wa ṣètùtù àmọ́ àṣètùtù ọ̀hún o àlọ́ wọn la rí àràbọ̀ wọn o. àwọn tún gbé fàjànlẹ̀ wọ́n làwọn tajú lẹ́yìn láàfin lọ á wà lọ lú ọ̀hún tá lọ bá àwọn èèyàn kábẹ̀ tá lọ bẹ̀ wọn tá bá ti bá wọn tá bá ti lọ bẹ̀ wọn ọ̀rọ̀ wọn yanjú. wọ́n á wò pé èmi tí wọ́n ní pẹ̀lú wọn kí n lọ yìí èmi mo fi ẹjọ́ òwú lọ wọn ò ní nǹkan kan ìlú wa gbé mi wá sọ́dọ̀ yín bẹ́ẹ̀ sì gbà mí tábùkù kankan ò ní ṣẹlẹ̀ sí mi inú jẹ wá. olóyè lukosi olódùmarè lọlẹ́ bá mi nílé mo ti jáde tẹ́lẹ̀ ìléwọ́ mi ni mo gbàgbé tí mo wá mú àmọ́ gbogbo àlàyé tẹ́ ẹ ṣe pátápátá ló ti yé mi o lè tọ́ bẹ́ sínú ilé pì tó lé bá tají iyẹ̀ tún kẹ̀ẹ̀kan. a jẹ́ pé ẹ lọ ẹ̀ tó padà wá bẹ́ẹ̀ bá wà lọ́jọ́ ẹ bá padà wá ń gbà náà lọ́hùn ní pẹ̀lú yín lẹ́tù mọ́rú ẹ̀dá tí mo jẹ́. àwọn ńlá ni mí o mo sáwó olé alára mo gbé fáàmì mi ní mo ju oògùn títí ń gò mọ́kọ ara mi mọ́ oògùn pọ̀ ẹ wò mí bàbá ẹ lọ ẹ padà wá tí bá wá parí iṣẹ́ ìfún yín tán ó lè ṣeéṣe kó jẹ́ pé dídì mọ́lù ni wọ́n gbà lọ yín tàbẹ́sìn tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ mo ti sáwọ́ fún yàn rí tó sì kọ́ dídí ilé fún mi níbi tí mo mọ fáàmì dé ṣé ẹ gbọ́ báyìí ẹ lọ ẹ padà wá. wọ́n lò yín fún mi ọ̀pọ̀ wọ́n lò yín o àmọ́ tí ẹ tiẹ̀ lè gbìyànjú fún mi báyìí kẹ́ ẹ sì kankan fún mi torí ọ̀rọ̀ wọn ká mi lára pọ̀ ó ká mi lájú bẹ́ẹ̀ ṣe mú yìí lọ. olóyè tí n bá sọ pé náà ń gbé lórí omi ẹ bá bí mi pé ń kérú ẹ wá èmi tí mo sọ bẹ́ẹ̀ mo mọ tí mo rí pé kẹ́ ẹ lọ kẹ́ ẹ padà wá olóyè ẹ̀yin ẹ lọ kẹ́ ẹ padà wá ẹ ní gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. ẹ gbọ́ ẹ fọkàn balẹ̀ kò sí ìfọkàn tí ó sì wò dà. ẹ tí a bá pé ẹ bá mọ orí ẹ̀dá tí ẹ wá bá ní ẹ̀rù ní bá yín ẹ dákun ẹ jájọ kájọ rìn wájú awo tí ọmọ yín wá sọ́dọ̀ mi kó lè bá àmọ́ bí a ti ríra mo fẹ́ kájọ yàdọ̀ rẹ̀ tó dáa tó nípàdé awo ni ẹ fi ẹ ṣeun ẹ kú rìn. lukosi ẹ káre ẹ fọwọ́ balẹ̀ kẹ́ ẹ fi bàyà ẹ fọwọ́ balẹ̀ kẹ́ ẹ fi bàyà ẹ káre ẹ fọkàn yín balẹ̀ ikú àgbọ́dọ̀ pẹ́ta lójú ran àjà àgbọ́dọ̀ jìmọ́ lógbò lẹ́sẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín ẹ lọ rí ẹbọ rẹ kò sí kinní kan tí ó ti yín àmọ́ àdéhùn kan mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe torí Olódùmarè tó dá wa gangan ó fẹ́ràn àdéhùn pípẹ́ tẹ́ ẹ bá lọ tẹ́ ẹ bá bọ̀ tí nǹkan kan bá ṣe yín ẹ mọ̀ bí wàá fáwọn. bí báyìí lọrin tí mo bọ̀ rí tí nǹkan kò ṣe mí àwọn ò gbádùn mi tó ó ṣe gbogbo méjì àyà mẹ́fà fún ọ. ẹ mọ̀ tó padà sẹ́yìn mọ́ olóyè ẹ mọ̀ padà ẹ̀yìn mọ́ ṣùgbọ́n ẹ ṣe kíní kan tó dùn ní ẹ bá kọ́kọ́ wádìí ọ̀rọ̀ kẹ́ tó dáwọ́lé àmọ́ mo ti bá àwọn tí wọ́n láyé sọ̀rọ̀ àwọn ìyá mi òjijì fìrí arógbó aṣọ má balẹ̀ aṣòwò àkàmọ́jèrè wọ́n jẹ́ kó yé mi wípé àwọn síwájú yín dọ̀hùn tẹ́ ẹ bá tó bá ń padà bọ̀ àwọn tó kẹ́ ẹ̀yìn. màá dúpẹ́ o. ló ti jẹ́nu adé ní kókó níta ẹlẹ́mú àwọn gangan yẹn mú wa. fọkànbalẹ̀ àgbàdùn ara wa àgbàdùn mi. àgbàdùn ara wa náà ni. àgbàdùn mi bí báyìí lọrin tí mo bọ̀ rí àwọn gbádùn mi. bó ti jẹ́nu kí n máa lọ. ẹ máa lọ lé. màá dúpẹ́ lọ́wọ́ lẹ́dàá mi. ọ̀dà o ọ̀dà bọ̀ o. ayé mọ̀ nìkan o. ase ne tufu ẹkú ẹsẹ ẹkùlé ase búburú ẹkú ara búburú. ọ̀jẹ̀ kìnnì kan ìyá ni ọmọ jẹ kọ́dà tó fọmọ ọmọ rẹ jẹ. ìjọ ní ìta bẹ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ tẹ bẹ pé bírí kótó tẹ bẹ pé bírí kòtò tẹ ń bọ́ tẹ bọ̀. ṣé báyọ̀ ká bá wọlé káwọ́ sàlàyé fi ń gbé náà ṣé o ọdẹ àmọ́ sí ọwọ́ dàjú ọlọ́jú tán ọmọdé awo wa èmi awo tó funfun lèmi ṣe o èmi ọ̀sán awo aburú awo funfun ni mo ṣe èmi ń tèmi ìsìn bí ìbàjẹ́ kọ́dà tó o bá ṣọ́ra ó lè ṣeéṣe kọ́ mẹ́mí rẹ lọ torí wọ́n ń ná ọ̀tọ̀ yọnu awọ. má fẹ́ kó jà lọ sórí jà lọ tó o bá fi kó jà lọ wò. ọ̀tún. mo ń tẹ̀lé yín ẹ sáà tú. ẹ̀yin ọ̀tún. o ò ní fura kankan rárá ni. ẹ sì ní wọn ò ní fura ṣé béèyàn bá ní fura ilẹ̀ sọmọdé oko olóhùn láyà bí ọ̀láyà ṣe yóò sùn bẹ̀. wọ́n ló fura sọ́mọ pé bá a ti kọ́kọ́ wọ ẹnu bodè ìlú yìí atẹ́gùn kan fẹ́ atẹ́gùn lọ kọlù
lọ́kọlù ayẹ lókòsí tí ẹ bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àjára ni mi ò jẹ́ kémi náà mọ̀ lára. èmi ò rápẹrẹ kankan kókó lára ọ̀tá lè mi ò rí nǹkan kan. nǹkan kan ò lè ṣe wọ́ àjára àtìgbà kékeré ni ní tí ń bẹ lára ẹni ò jẹ́ nǹkan kan ṣe ó rí lókòsí ó fúyẹ́ ju òwú lọ. ìlédùn ọmọ sàánú wa. ẹ̀yin ìbò ọ̀tún ìjẹ́ kárìn báyìí ṣé ẹ̀yin ó lọ sọ́dọ̀ ẹni tá a wá kẹ́ ẹ lọ yanjú gbogbo balógun olórí ogun kan ìmọ̀ kẹ́yìn ogun. ẹ̀yin lẹ́ lọ. nígbà tẹ́yìn tẹ́ ẹ̀ tún jẹ́ balógun òbí tẹ́ ẹ wá ń pé kẹ́ni àti ẹ̀gbọ́n tẹ̀ tí ẹ pé òtútù dé ẹ̀yin ń kọ́. àṣà lè fi òun lẹ̀ báyìí tí ọmọ pé tí wọ́n bá lọ èmi ò dúró tí òun tí nǹkan kan bá tiẹ̀ fẹ́ yọjú àbí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ pé mi ò mọ ewé tí ń jà wọ́n mọ òun pè torí ẹ̀ ni mo lọ. ọ̀dà báyìí wá ni ẹ jẹ́ mi ò sáré wọlé wọnú ìlú lọ kí n lọ jíṣẹ́ tí ẹ náà wà àmọ́ olùkọ́sì ọkùnrin ní ẹ̀ sọ obìnrin o ẹ̀ sì sọ ẹ̀ ìsàrògbò ẹ̀ sọ ọmọ eke o ẹ̀ gbéra sọ o bára wọn bá sì ti ṣe díẹ̀ ẹ̀yin náà mọ́ tọpasẹ̀ mi bọ̀ sẹ́gbọ́ ẹ jẹ́ sí àlọ́. ọ̀dà ẹ má wàá faralẹ̀ o. ọkọ̀ faralẹ̀ ọkọ̀ faralẹ̀. ẹ̀yin ọ̀tún ẹ má pẹ́ o ọ̀tún ẹ má pẹ́ o. lókòsí má dà lóhùn sórí kí ni wọn pọ̀ sí. farabalẹ̀ ara rẹ̀ ọ̀jà ní sàn wo ọmọ pé mo gbé àdó àjídèwé rẹ o àdó àjídèwé ara rẹ̀ ọ̀jà ní sàn fọ̀túnlẹ̀ o kí ọmọ àlọ́ ń tẹ̀. tó ìbẹ̀yìn tí a dá kí n tó dá ìbẹ̀yìn tí a tẹ̀ kí n tó tẹ̀ àdó mi o àdó mi o àdó mi o àdó àjídèwé dá mi lóhùn dá mi lóhùn dá mi lóhùn dá mi lóhùn níhò tèmi o kókó la bó tiẹ̀mí la àbárò ẹṣin tẹ́wọ̀ ẹ̀. ara rẹ̀ ya ara rẹ̀ gbọ́dọ̀ ya ni kókó la bó tiẹ̀mí la àbárò ẹṣin ogún ọdún lónìí gbọ̀ngbọ̀n tókè òkè gbọ̀ngbọ̀n ẹgbẹ̀rún ọdún lónìí gbọ̀ngbọ̀n tókè òkè gbọ̀ngbọ̀n. ara ẹ gbọ́dọ̀ yá ni bébé mi ni wo ẹ wá gbọ́ kóòtù tó dé ọba ti lọ sí ọmọ àgbọ̀ láti ọmọ tí kìí ṣe wọ́n ló fi kiri rẹ̀. èmi kan mo fi bẹ́ẹ̀ wo èmi ti mọ̀ wọ́n mo ti mọ̀ ṣẹ́ bí iṣẹ́ mọ́yàmọ́ mèrò ọkàn gbogbo wọn wo inú wọn mọ́ o inú wọn mọ́ bọ́ ṣe wà wọn wo tó bá ti ń bọ̀ wá sá máa gbọ̀n ni títí táwọn fi yọ̀ọ́lẹ̀ láti padà sílùú wa náà ó fòun nìkan rẹ̀ mí. pẹ̀lẹ́. ọ̀rọ̀ ń bẹ̀rù ọ̀rọ̀ ń bẹ̀rù lóye. ẹ wo ẹ ṣeun. àìdúgbà rẹ ni. alálẹ̀ ó dùn tì yín. àṣẹ o. ẹ wo ẹ mọ ewé já ẹ mọ egbò wà gbogbo ntẹ ẹ bá fà báyìí ní ọmọ tó ra wọn. àṣẹ olóye. etí ọba ní ṣètò ní yàtọ̀ yín. àṣẹ o olóye bàbá gbàgbé ọ̀rọ̀ àná àní rẹ́nìkan àbáṣeré o ta lè mi tí wọ́n sọ pé wọn ò ní dáríjì yàn nígbà tó Olódùmarè ọba tó dá wa gan tá à ń ṣe tí ń sìn dáríjì yàn Olódùmarè rínú ó ti tán nù mẹ́ pátápátá. ẹ kò wọ́pọ̀ nú ẹni tí mọ̀mọ́ rò bá wọn ẹ̀yin mọ̀ jẹ́ èèyàn ọlọ́mọ ni ọlọ́mọ ò wà ní padà lẹ́yìn yín. àṣẹ. ẹ̀yin abẹ́ ọ wá kú kankan ó kú kankan tí mo fẹ́ ṣe fún wa ṣe rí nígbà tá à ń bọ̀ lọ́nà lẹ́ẹ̀kan ẹ rí i pé ìkan nínú àwọn olóyè tó yẹ kájọ dé yìí mo ní wọn dúró kò fẹ́ gbà sí lẹ́nu àmọ́ síbẹ̀síbẹ̀ ńgbà tí ọgbà ń tọ́ dádúró kò lè rìn mọ́ kò lè rìn ń bẹ́ ń bí ra jókòó sí ní ìsinmi ní kó wọ́n ṣàjókòó bẹ́ẹ̀ kémi fìdí yìí ìrànlọ́wọ́ lẹ́ wàá ṣe fún wa torí mi mọ̀ ń pe ní kì í ṣe lásán nítorí ṣẹlẹ̀ o ìrànlọ́wọ́ lẹ́ wàá ṣe fún wa tó ṣe ń pe ní tó fi ara tọ́ ara líle kú òǹlù wa lọ́hùn bí ó ṣe fara líle náà padà ìrànlọ́wọ́ tẹ́ wàá ṣe fún wa lórí ẹ̀ dàpọ̀. olóyè ṣe rí àlàyé yín yé mi o ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ tẹ́ ní kí n ṣe fún yín kò sí ìrànlọ́wọ́ kankan tí mo lè ṣe lórí ọ̀rọ̀ ọ̀hún bẹ́ẹ̀ ni ṣe rí ìrànlọ́wọ́ kan tí mo kàn lè ṣe ni pé inú mi dùn pé ẹ̀yin náà kan odò kan lójú ọ̀nà ṣe rí odò náà ni wọ́n padà sídìí rẹ̀ tí wọ́n bá ti padà sídìí odò tí wọ́n bù ń bẹ̀ tí wọ́n fi sin ọwọ́ tí wọ́n fi sinsẹ̀ tí wọ́n fi bọ́jú dájúdájú mọ̀ pé lẹ́dàá bàbá mi ò yọ́nú sí i
torí ṣe mọ̀ pé àwọn olóyè tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ ẹ mọ̀ pé àwọn náà ni wọ́n kó náà tẹ̀ náà kò jọ ń gbà náà lọ́hùn ajítò ni wọn ti ń bàbí kú ní eré sí ọwọ́ rẹ̀ ló jẹ ìbínú mọ́ Olódùmarè rí i pé n ò bínú mọ́ bọ́n bá ti wá lè bu omi tán fi sinwọ́ tán fi ṣẹ̀ṣẹ̀ tán fi bójú ẹ wo òrùn yìí òrùn tẹ́ ń wò yìí kó tó wọ̀ ni o bọ́ọ̀rùn bá fi wọ̀ tí mo padà dé di odò ìtòrò oṣù mi o ọkọ òrùn tó wọ̀ bó bá ti dé bẹ̀ mo mọ̀ pẹ́lẹ́dà bàbá mi yóò dárí jiyàn. ẹ ṣe ń bínú. ìbínú àyà wa ẹ̀ ń bínú ibà bá jẹ̀kúrú ọ̀tẹ̀ kájú ọ̀tán ni ká mọ̀ wulẹ̀ tún gbọ́ wọ́n rẹ̀ sáwò ńgbẹ̀lẹ̀ tẹ̀ ti dáríjì wa ẹ̀dá tán òrùn tẹ̀ ń wí yìí wákàtí mélòó lẹ rò pé ó kù kórùn eléyìí ọwọ́ ṣé ẹni tí ńgbà tí ń bẹ láparapá gan àmọ́ bí ṣe rìn sí láwà pé kọ́kọ́ wọ́ dédi odò ọ̀hún bẹ́ẹ̀ ilé ó ti ṣú ká tó dé òrùn ó ti wọ̀ ká tó dérú bẹ́ẹ̀ hùn. ṣé bá lágbára ni ó kò sí ń ta lágbára ṣe ti. ìyá wa alágbára wo ẹ dákun kò yí sí alágbára kankan kò lágbára kankan. olóyè bí wọ́n bá ti ṣe èmi mọ̀ pàdùn àwọn ògbà bàbá mi ò yọ́nú sí hàn ẹ̀yin ẹ̀ tiẹ̀ sọ fún wọn wọ́n gbìyànjú rẹ̀ ẹ tètè kọjú tó lọ àmọ́ ẹ̀yin náà bẹ́ẹ̀ bá ti wá jíṣẹ́ fún ọ tán ẹ mọ̀ padà bọ̀ ká lè wá yanjú tó kù tí a tún yanjú ẹ mọ̀ pé o ẹ bá ń kí hàn o. ẹ ṣeun. ẹ̀yin òkú làájàkà iná ti dilẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ ẹ̀yin ẹ̀ lè mú jẹ gbé. pẹ̀lẹ́ bóò ni ẹ̀yìn ẹ̀kú kalẹ̀ bóò lọ dáadáa ni bóò lára. ọ̀tún bákan náà ni o tún burú sí ni o. lóko sí bákan náà tún ni ọ̀dà kò burú ẹ̀yìn mọ́lọ́mọ́bọ̀ wọn bọ́ jẹ́ o. ọ̀rọ̀ pọ̀ nù wé kọ́ọ̀ká àbọ̀ nǹkan bẹ lórí ọ̀rọ̀ yìí o níbi mo lọ obìnrin tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ilẹ̀kùn. nígbà tí mo dé ọ̀dọ̀ ọmọbìnrin yìí tó gbé ọ̀rọ̀ kalẹ̀ ẹ wo mo lanu báyìí tí mo lè pàdé bẹ́ẹ̀ ni ó nítorí wàhálà tí ń bẹ láàrin ìlú tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní kálukú yín kẹ́ ẹ tẹra yín nú pé kò tèsí ní ò lọ́wọ́ yín nú. bíi ti báwo àlẹ́ bọ́ wá ń bẹ lẹ́rù rẹ̀. ó wá ní kí n ṣàlàyé nǹkan kan fún ẹ̀yin pàápàá ẹ̀yin balógun ó ní tí mo ní yọ ṣẹlẹ̀ sí kan nù wa ó ní ẹ̀yin méjèèjì ní nǹkan tí ń bá àbá. òun kàtìkàtì ń bẹ lọ́rọ̀ lẹ́nu obìnrin òun gan èmi ní ń bá wí. èmi lẹ ń tàn o. nítàn bí bò. èmi lẹ àánú yín kàn ṣe mí ni ṣé àmọ́ pé ẹ̀yin làgbà oyè ọmọ èké ara mi mo fi joyè ńlù wa ẹ̀yin lẹ ti ń ṣe é bọ̀ láti ọjọ́ tó ti pẹ́ wá. ńgbà tá à ń bọ̀ sẹ́rí ní tó ṣẹlẹ̀ gbogbo ìbùkọ́ balógun ẹni nǹkan kan ṣe yín àjẹ́ ara ni ìlú kò sí rè òun ò lájẹ́ ara àbí. èyí tó ṣe kókó ń bẹ̀rẹ̀ ojú odò tí a kàn kó tó di ń pe ní adé ẹnubodè ìlú wọn ní ibẹ̀ ló ní ẹ máa lọ nísìn kẹ́ẹ̀rẹ́ bù fọwọ́ bọ̀sẹ̀ ẹ gbọ́ ó ní bẹ́ẹ̀ bá ti ṣèyún tán ó ní gbogbo sáká lára ọ̀dà ṣùgbọ́n oòrùn tí ń bẹ lókè yìí ó ní ó gbọ́dọ̀ wọ̀ kẹ́ ẹ̀ tó débi odò láì jẹ́ bẹ́ẹ̀ ó ẹlẹ́rú òsùn gé o. kò tí ń tèmi tẹ́lẹ̀ nǹkan kan sì lè ṣe mí. báyìí ẹ wá máa lọ ó yẹ yín ẹ wá máa lọ odò torí èmi sì ń padà lọ ọ̀dọ̀ rẹ̀ àìyẹ́jú ọ̀rọ̀ wa tán. àwọn tó padà sọ̀hún. ẹ̀wọ̀n ní padà bẹ́ẹ̀ ń bàtà ti yanjú ọ̀rọ̀ ẹ wo ọ̀rọ̀ pọ̀ tí wọn ò lè ṣe ọmọbìnrin lọ́mọ ìlú wa lòun. ọmọ ìlú wa ọlọ́ máa mòye lòun. Abẹ́ní ẹ ọlámòye bàbá àwọn. Abẹ́ní ní o ṣe ọmọ àmòye. ẹ mọ̀ Abẹ́ní ní o ṣe. ṣe ẹ ti wá mọ̀ ń pe ní gbogbo tó sọ fún mi kò sí àṣàdà nínú gbogbo tó sọ. òun ní sọ kàtìkàtì òun làárẹ̀ ó mu. ẹ̀yin ní kẹ́ ẹ ronú ara yín o kẹ́ ẹ ronú pé bẹ́ẹ̀ gbogbo tẹ́ ẹ bá ti ṣe látẹ̀yìnwá kélédù ọ̀dáríjì káwọn aráàlẹ̀ ọmọ fi àwọ̀ rẹ̀. ọ̀rẹ́ nẹ́tọ́ kò sẹ́ tó ṣe bínú wa. ẹ máa lọ odò ẹgbẹ́ ní pẹ́ dódò wọn. àwọn òdèlé báyìí mo sọ fún yà àwọn òdèlé nílé lọ́ọ́ bá wa. sẹ́mi ni ẹ má délé ni sẹ́mi ni ẹ má délé ni. àmì rọkàn ọkùnrin ọmọ ẹ̀yin ní kẹ́ ẹ ronú ọmọ. ọ̀rẹ́ ti yàtọ̀ sọ́rọ̀ tiwa já lọ. ọ̀rọ̀ mi yàtọ̀ sọ́rọ̀ yín já lọ ìṣe mi ò yàtọ̀ sí ti yín. má bò lẹ́yìn wọn ń sọ. bẹ́ẹ̀ bá ṣe yọ ọba ń bẹ̀. kọ́dà wọ́n wà dá yín lámì ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé o ibi tẹ́ ẹ wà ń gan fúnra yín àtàpọ̀ọ́rù ọ̀gbọ̀gbọ̀gbà nǹkan rẹ̀ dálẹ̀ àdó tí ń bẹ lára balógun ẹ bá ń gbé ẹ̀yin jẹun tó dáa lọ́bẹ̀ ẹ̀yin lẹ́ ń dà lúrú díẹ̀ ló kù ojú ẹ̀ sí yín kù sí dẹ̀dẹ̀. àgbẹ̀dọ̀
lukosi ọ̀rọ̀ ọmọ yẹn má fẹ́ ṣe. irọ́ ni ọ̀rọ̀ ọmọ yẹn má ti ṣe. kàtìkàtì ni olóyè ọ̀tún sọ́ọ́ tiẹ̀. yẹ mú àdó yẹ má bẹ àdó àjílẹ̀wé àdó àjílẹ̀wé. àgbẹ̀dọ̀ ìbọ́kọ̀ ọmọlángídì. kí ló dé. àdó kí ló dé. ọwọ́ àlọ́wọ́ ẹ̀. yóò sí lọ́wọ́ wàhálà dé. nǹkan dé. wàhálà dé kó. báwo làdó yìí ṣe rìn. èdè rẹ o. já gbìyànjú odò tí a ti fẹ́ dodo. já gbìyànjú. nǹkan dé. nǹkan dé. balógun jà ló yájú. kí ni mọ sí rékéré o. bá wà dolo bá wà dolo bá wà dolo. kí n wá dolo. bá wà dolo. a ti fẹ́ dodo. wà dolo wà dolo wà dolo wà dolo. kí n wá dolo. àdó láì rìn yín. a ti fẹ́ dodo odò níwájú kí n wá dolo. bá wà dọ̀ jí. ìlú wá dolo ìlú wá lọ. di a lọ ní ìsodò níwájú já lọ. ìlú wá dolo tó o bá ti lè lọ nísìn táwọn ẹ bá ti balẹ̀ kọ́ bá mi mi ò mọ̀ lọ. kọ́ bá mi wájú ìní lọ. ó fi mi lẹ̀. ìwádìí lọ kọ́ bá mi wájú so gbọ́. ó fi mi lẹ̀. ó bá mi wájú. ó fi mi lẹ̀. lukosi lukosi. kí ẹ wá dọ̀ mi lọ fúnra mi. kí ẹ wá dọ̀ lọ. àdó mi o àdó mi o yé a ti jọ dodo ni a jọ dodo ni lukosi lukosi a jọ dodo ni o lukosi a jọ dodo ni a jọ dodo ni o lukosi ado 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 odò. Ládélé Adigun ní tí mo máa ń sọ fún yín nù. Bàgbàlagbà bá ń bọ ọmọdé sọ̀rọ̀ kó mọ̀ gbọ́. Nígbà rògbòdìyàn wà láàrin ìlú tí mo ní ẹ mọ̀ jáde ẹja fìdí wà mọ́lé ẹ wò bọ́lọ̀ ṣẹṣẹ wẹ́rẹ́. Kí lọ́jọ́ orí mi tí mò ń jẹ mọ́gàjì ẹ̀yin náà lẹ wá wà láyé tẹ wà láyé. Àwọn òbí wa nípò tán wà lọ wọ́n mọ fàdúrà ránṣẹ́ sí àná. Ṣé wàá rí ìtọ́lọ̀ ń ṣe fún wa yìí? Ó fà yọ ọpẹ́ lẹ̀ o ká máa dúpẹ́ torí bàbá ti bá ogun lọ àbí ìwìn la bá lọ ni kí la mọ̀ sọ. Ọlọ́run lọ rẹ̀ mí yín o Ọlọ́run yóò jà pẹ́ fúnra wa. ẹ sọ ìgbà mi ẹ pẹ́ fún wa àwọn alálẹ̀ ilẹ̀ yóò ní bí ẹ sórí ibi. níjọ́ kìíní àná tẹ̀ ń dé wa mọ́lé mo rò bí kàlẹ́ fi ń ṣe fún wa ni àsórí lẹ fi ń ṣe kápẹ́ ti sí wàhálẹ̀ ní ìsìn àbí àfògànà jáde tí àwọn ewé ti mú wa jẹ ta ló tún fẹ́ kù tẹ́ fẹ́ mọ̀ sọ lórí lé lórí àti dúpẹ́ fẹ́lẹ́dùn àní ìsìn tó kù yìí tó kù àwa náà. ọ̀rọ̀ kò sì ní í bàjẹ́ ẹ ní kú rèwerèwe ààrẹ fọwọ́ pa wẹ́fẹ́ yìí jóbi. ẹ ní fojú sunkún wa. ẹ pẹ̀ fọ́ ṣe rí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ti tò èmi náà tó fẹ́ ṣàfikún ẹ rí nígbà tẹ́ ẹ̀ ń tẹ àwọn ọmọlé níjọ́ kínní àná èmi tẹ́ ń wò pé àṣẹ wàá sọ wá di kínní àmọ́ èmi wá tó rò pé bóyá ẹ ṣe ní ẹni tí èyí ní èdè gbọ́ ẹ̀yìn náà lèmi náà tó fi wá pé tó ká gba kádàrá sí ṣùgbọ́n ọlọ́run ti ṣe báyìí. ṣe rí gẹ́gẹ́ bí ẹ ṣe dáàbòbò ọlọ́wọ́ dáàbòbò yín àgbà yóò sì dá yín àṣẹ ọ̀rẹ́ mi. bóò ni.
ẹ gbọ́dọ̀ ayé yín ọ̀dà. wọ́n máa tó jọ mẹ́ta. ọ̀rẹ́ mi ẹ kú jọ mẹ́ta. ojú rẹ rí. ẹ wọlé. ẹ ṣe o ẹ káàrí ọ̀rẹ́ mọ́ dáadáa. mo ń lọ bọ̀ sílọ. ọ̀dọ̀ rẹ náà mọ́ wà. mo ti wá wù ọ́ ní inú ilé àṣé ẹ̀yìn ìkùlé báyìí ló wà tó ti. ibi ìlà ti ń dọ́gbọ́n sí wẹ́rẹ́wẹ́rẹ́. bó wá ni ẹ̀yìn dúró mo ti ní ìsọ fún ọ àárí ọ rárá níta nígbà ìwé ń lé wa káàkiri táwọn alùjọ̀nù táwọn rórònú gbó àárí ọ ó kàn sáfìdí pọn gbálé àìsímọye èèyàn tí ológun bíi tiẹ̀ o. kò rí bẹ́ẹ̀ wọ́n ní ẹtí ológun àrìndọ̀ kì í mọ̀ jáàyàn ni ló jẹ́ dólẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ o. dákun ọmọ rìn. mo ní ń béèrè ọ̀rọ̀ Olúkòsì àti Balógun níbo ẹ bá dé. torí ipò òfìdí pọn gbálé ni gbogbo ẹ ṣe ṣókùnkùn sí ọ. ẹjọ́ mi kọ́. àṣé àwọn gangan lọ́ba yìí jẹ́ wọ́n bá nǹkan jẹ́ jìnnà Olódùmarè ti fojú àṣebi hàn. Ọlọ́run ṣe. àti dúpẹ́ Ọlọ́run ti bá wa kásẹ̀ ẹrù wọn lẹ̀ kódà Àbẹ̀ní gan-an tí ń bínú wọ́n nínú rẹ̀ ti dùn ó ti wúre fún ìlú ti tùbà àbọ̀ rí pé atẹ́gùn ti ń fẹ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. gbogbo nǹkan ti yàtọ̀ ìlú ti tẹ̀ lọ lọ́jà wa náà lè jáde ta. ó yàtọ̀ gbogbo ewé epo gan ló ti di. àmọ́ ijó láwọn afọbajẹ báyìí sáwọn afọbajẹ ti ń ṣètò. ó ti dèrò ọba tá àti nínú ìlú yìí láti ìgbàdàn ti bí irú wa yìí gan adúpẹ́ báyìí àjọba. àjọba tuntun gbogbo ojú ọmọ dùn yọgbà yọgbà. ti da àsìkò tí gbogbo ẹ̀yin jẹ́ mọ́ fìdí mọ́lé tó bá dìgbà ayẹyẹ jẹ́ fòde ọ̀gá wọn bá bẹ̀rẹ̀ lọ. ọ̀rẹ́ mi ọ̀dà ọ̀rọ̀ náà. ojú wa ní òsè èmi náà dọ̀dọ̀ ẹ̀ ń rọlẹ̀.